Oh, see me there. Oh, me, I'll be
ṣọ́tì máa kọ́ ọ̀rùn ṣòfò àti gbẹ̀yìn arúgbó ó yẹ káàbọ̀ pẹ́mẹ́lẹ́ ju máre màmá ò tọrọ ikú tó tó kú ọkùnrin ló ń yẹ mẹ́lẹ́ ju máre ọba ó ní ìsíkà. Let's go.
Yeah.
Thank you.
Thank you.
ko ba me fi orun ke iya odusote ile ti mo ngbe ni oso sami ni olawale ile wa koyin sira won ni ile temi koju sibi ile ti won koju sohun on lo ba mi mu second bomb mi serifatu lo si agbe ni mo si dupe lowo olohun ibi ti omo na de leni omo na ti ko ile fun mi o ti to ogun odun emi ni mi o lo be tori pe ologun eru lo ko le si mi egbon re tori e debc ti mo bi ohun si waju kin to bi se rifatu ni o wa send moto si mi mercedes lati lu oyibo pe kin le ma gbe lo gbajo pe trailer driver ni mi mo a ronu pe in ni lo o bi mo ba nlo tin ba de ring road ti break tanka ba fe le gbogbo wa la jona eni o je nlo olore mi ni ya odusote kolon ba mi fi orun ke gbogbo awon taye gbogbo awon me lo mo mi e se mo dupe